le moins mais c'est tu il va se faire bien mais comment va tu vas tu aider par le côté violon tu le bien vu que lui au coup comme par le mas il a parlé à quel immeuble alléluia alléluia ni tu n'as l'oni ni quoi mais maintenant on sort le on a la carte quoi car les moyens ni tu dis si voilà mon gars ni pas quand il oh c'est quand tu m'as pas mon carrière mais non bon mais non si on a dit que vous croyez comme on va honorer Mary we are honoring. We are honoring Mary, we are not worshiping. Some people say we worship, but not at all. We are honoring Mary, we are honoring. Hallelujah. Voilà encore une voilà pour la honte, Maria. Voilà, on est pour l'entier, pour les voilà. Ni toi, qui n'y a pas, il n'y a pas, on t'y bague. Hallelujah. The purpose of the reverence is for what? For her. Also, quality, walk up for one. This is the start of Christ. Maria, you have been saying that the back of the war, no one lower. I beg you. You know, lower lafe, what if one you know lower? Hallelujah. The market is in the Okana, Nikana, all of Maria. Jesus, Maria. Oh, Titan, Pinico, Kinico, only a lover, Jesus. Oh, what was a winning cachet, cachet. Any more, the Tratilano. Alléluia. On y a pas à fond, il n'y a pas à parler de quoi Dieu soit, il n'y a pas à l'eau. Il n'y a pas à l'eau, moi, je suis aussi. Je suis aussi, je suis aussi. Mais toi, il n'y a pas à l'eau, il n'y a pas à l'eau, il n'y a pas à l'eau. Je suis aussi. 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 Alléluia. Moi, c'est encore. Marie, on est à considérer ton temps. Alléluia. Moi, ça fait une bacchanique. Et quand il y a des gens qui ont encore basse, c'est là. J'attends que tu ne te dises pas que tu es là. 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 Tu es et donc, ça a créé tout ma peine. Moi, je suis en train de me faire du. Ma lighter. Eh, garçon, moi, du. So, bah, ton bien, moi, ma joue, vous savez. Comment on va se faire du nom, quoi? Alléluia. Alléluia. Là, c'est tout quoi, déjà, à ce hâte, il y en a un oeil, tu y n'y t'y. Il y a. Il y a si les gens ont construit un célestial church. Ati Djou, Ati Léon, Ti Papa, au Chopasson. Pour les enfants, c'est Ama, Wo, à tout palais, Ninou, Iwe, Mimo, Nubi Béli. Comment a dit que on t'a essayé de connaître, ou à quoi, c'est ça, on a dit que c'est ça. Si c'est ça, on dit que c'est ça. C'est le seul qui a été fait pour nous. Tu as continué, tu as continué. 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 Les enfants là où je suis. Tu vas chier, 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 tu vas. On a des qui me font d'aller dire ici. Et bon, Tony, on t'a aussi. Le fil est retourné. Et je suis en train de me faire un son à la vie. Et je suis en train de me to
Upon Colony Coche to Babby, upon Colony Coche to Mongo Bashi, upon Colony Coche Lofiku. Alors, Zire, on to Baptiste, on a dit qu'il y a un farabalé, bon, on to Baptiste farabalé. Washi gaga de on tosse au point, washi gay. Il est dans sa vie, on doit dire qu'il y a un. Il y a un job bien. Mo so pe lase to ja mo wo pe liye mo so pe Olorun da won takota bo se mo so pe e je da bi lo da se mo so pe mo de so po fi ijoba marun fun anko o fi ijoba meta fun anko atabo o de fi marun fun okunrin mo de so po fun won lo nje anko atabo fun won lo nje ma je wo bo da ti ri titi ṣugbọn fun okunrin o mu wo inu ogba. O wa so pe iwo onje ti e ko koja ogba yi o ṣugbọn nu gbogbo to wa logba na mi o gboro ye ko je gbogbo e ya ya ko soto lọrọ kan gba tọlọrun so be fo kunrin e ko ya ya ko soto to ijo to ba ti je nu e ki ku lo ma ku okunrin gbọ. Ni ajo Olorun wa sun siwaju oni ko to ki okunrin ni ko ma gbe mo ma se olu olowo kan to dabi re fun wa se obirin abe kan ni ṣugbọn leyin to se obirin satani wa o mu idowo wa idowo kan o mu idewo wa. Idowo ama nse fun eko idewo ama nse fun imuni ebo gbogbo en to keko gbogbo eni to lo le eko lo gboro se idowo fun itesiwaju sugbon idewo a fe fi mu yan ni ese panpe ni so ki ye go dowo. Idewo ni o amu idewo wa soju obirin na e wo bo so Genesis chapter 3 e ja ka kia kia se o bile fresh food last verse 1 if you say ale kile ke o se ale kile ju gbe ro ko be lo lo ku lo eh eh so lo wa ba run ti da mhm o ti fi fun obirin na o wa wi fun obirin na pe o to ko o to ni olu olorun ti wi pe e gbọdọ je ninu gbogbo eso ibi ogba bayi obirin na wi pe a wa ma je ninu eso ibi ogba a ma je ninu eso ibi ogba so wa laarin ogba eh olorun na o jo wi pe olorun wi pe e gbọdọ je ninu e be de o gbọdọ fo seri o tin fikun o tin fikun ke ni to mo ba fun e ja wo kilo olorun so je chapter 2 chapter 2 verse 15-16. Olúwa Ọlọ́run ti mọ ọkùnrin náà. Ó sì fi sínú ọgbà Eden. Ó fi sínú ọgbà Eden. Láti máa ro. Láti ro. Àti láti máa ṣọ. Iṣẹ́ méjì tán fún ọkùnrin yẹn ni ọkọ ro kó ṣọ ẹ. Olúwa Ọlọ́run sì fi àṣẹ fún ọkùnrin náà. Wọ́n fi àṣẹ fún pé. Nínú gbogbo igi ọgbà ni kí ẹ̀yin kó máa jẹ. Nínú gbogbo igi ọgbà ni kó ẹ máa jẹ. Ṣùgbọ́n nínú igi ìmọ̀ rere àti búburú ni. Ṣé o gbọ́dọ̀ jẹ nínú rẹ̀? Ẹ ti sì kà fún o. Kí ẹ̀yin kó máa jẹ kọ́nà mẹ́ o. Olúwa Ọlọ́run sì fi àṣẹ fún ọkùnrin náà pé nínú gbogbo igi ọgbà ni kí ìwọ kí o máa jẹ. Ẹ mọ ẹ bẹ sọ ẹyin ẹ sì ẹ jọ bá bùjẹ ni torí ọkùnrin kan ló ń bá sọ̀rọ̀ bó ló ti rí ẹyin mo yẹ mọ̀ máa ka Bible lórí. Ẹ sọ pé nítorí ni kí ẹyin tí ó máa jẹ mo sọ tán mo dábàá mi rùn kò sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nínú igi ìmọ̀ rere àti búburú ìwọ kò gbọ́dọ̀ jẹ nínú ẹ̀. Ìwọ kò gbọ́dọ̀ jẹ nínú ẹ̀. Nítorí pé ní ọjọ́ tí ìwọ bá jẹ nínú ẹ̀. Níjọ́ tó bá jẹ nínú ẹ̀. Kíkú ni ìwọ ò kú. Ìwọ ò kú. Ẹ gbọ́dọ̀ tọ́lọ̀ sọ. Ìwọ kò gbọ́dọ̀ jẹ nínú ẹ̀. Ìjọ́ tó bá jẹ ìwọ á kú. Ṣùgbọ́n obìnrin yẹn sọ pé Bámi tún kà Genesis chapter 3. Ó wá ní. Obìnrin náà sì wí fún ìdùnnú. Ó wí fún pé àwa máa jẹ nínú èso igi ọgbà.
ṣùgbọ́n nínú èso igi mi tí ó wà láàrin ọgbà ọlọ́run wípé ẹ̀yin kò gbọdọ̀ jẹ́ nínú rẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ fọwọ́ kàn án kí ẹ̀yin kí ó má ba kú. Sẹ́lọ̀ sẹ́lẹ̀. Ẹ dáhùn náà. Sẹ́lọ̀ sẹ́lẹ̀. Kini wa seven so? No. Ohun meji ni mo tan lodo re. Abere. Ma je fi won dun mi ki emi ki o ki emi to ku. Ohun. Et mo aso ati ekeji na sinu. Baje fun mi ni osi. Last verse 5. Gbogbo ọ̀rọ̀ Olúwa jẹ́ òtítọ́. Ó ní gbogbo ọ̀rọ̀ Olúwa jẹ́ òtítọ́. Òun ni àṣà fún gbogbo àwọn. Àṣà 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 fún gbogbo àwọn tí ó gbẹ̀kẹ̀ wọn lé. Ìwọ má ṣe fi kún ọ̀rọ̀. Má fi kún ọ̀rọ̀ rẹ̀ ká. Kí òun má bá ọ wí. A sì mú ọ ní Èké. 5 and 6. Pàṣẹ wọn wá sọ pé méjì ni mo ń tọrọ. Ọ̀rọ̀ lọ́dọ̀ rẹ. Ẹ̀kọ́ kọ́kọ́ bí. Máje fi wọ́n dùn. Báwọ̀rì. Ìkíní sọ pé gbogbo ọ̀rọ̀ Ọlọ́run ni ẹ̀dá mi lóun ṣe bẹ́ẹ̀ ká. Ọ̀rọ̀ mi wá jẹ́ òtítọ́. Òtítọ́. Ó wá sọ pé. Òun ni àṣà. Ọlọ́run á jẹ́ àṣà. Fún gbogbo àwọn tó gbẹ̀kẹ̀ wọn lé. Tó bá sọ fún ẹ pé ìwọ kò gbọ́dọ̀. Tó bá dúró tí ìwọ kò gbọ́dọ̀ ó máa di àṣà ẹran tó ń pè ní àṣà tí wọ́n fi ń paná ọfà tí wọ́n fi ń paná ọta tí wọ́n fi ń paná agbára àjèjì nígbà tó bá dúró tí ọ̀rọ̀ ẹ̀ ó á dúró láti paná gbogbo ọta ọfà agbára ayé lára ẹ̀. Kò nígbà kan wọlé ẹ̀ ó wá ní. Má ṣe fi kún ọ̀rọ̀ ẹ̀. Mo má ṣe fi kún ọ̀rọ̀ rẹ̀. Ẹ bó ti yẹ ká dáadáa má ṣe fi kún kọ́. Má ṣe fi kún. Má ṣe fi ìwọ mẹ́kan síbẹ̀. Ìwọ má ṣe fi kún ọ̀rọ̀ rẹ̀. Má fi kún ọ̀rọ̀ rẹ̀. Kó má bà á bọ̀ wí. A sì wọ́n. Sẹ́yìn náà ká fún mi ẹ ká wá fún mi mi ò fẹ́ mi ṣeré. Tájú ẹ̀ bù mí ẹ̀ ṣe má ẹni tàǹbáwí tó bá sì bọ́sẹ̀ tàǹbáwí ọlọ́run á mú ẹ lékè kí ẹ ní wàhálà. Obìnrin ti kí ni ó ti fi kún ọ̀rọ̀ ọlọ́run. Ọlọ́run ti wí pé àwa kò gbọ́dọ̀ jẹ nínú ẹ̀ bẹ́ẹ̀ ni a ò gbọ́dọ̀ fọwọ́ kàn kí àwa má bàa kú. Ọlọ́run sọ pé kó má bàa kú ó ní níjọ́ tó bá ti jẹ nínú ẹ̀ kí kú ni wà kú. Àṣẹ ni wọ́n pè ó Ọlọ́run fi àṣẹ fún ọkùnrin náà abẹ́kọ̀ọ́ àṣẹ ni kò ní yí padà má fi kún. Púpọ̀ ni wa Ọlọ́run sọ pé bí ẹnikẹ́ni bá ṣe kíní yóò kú wá sọ pé Ọlọ́run má jẹ́ ká fún o ṣùgbọ́n má jẹ́ ká ṣe kíní yẹn o. Ẹ ti fi kún ọ̀rọ̀ ẹ̀ ẹ ti di èké. Sọ bó ṣe sọ òun ló dá gbogbo wa. Ọ̀rọ̀ kọ́ ò fi Ọlọ́run lẹ́nu láti sọ. Ọ̀rọ̀ kọ́ ò tóbi lẹ́nu Ọlọ́run láti sọ. Bí wà kò ṣe tóbi lọ́kàn ìwọ náà láti wù. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ò fi Ọlọ́run lẹ́nu láti sọ. Sọ bó ṣe sọ
koma mu eleke ko wa bayi peteru wi se kini kan ngba ti o ti o gbe irere fun oni jesu bi kokoro ijoba orun fun wa dodo ti fede o bere si jeun ko wole ko woju o jeun o mu ngba ti awon ju egbe wa de o wa yi ko ko fe ba won je mo bi po se dide ti ne Galatia ori keji Galatia ori keji verse that is a keji ki n gbono and I went up to the revelation and communicated unto them that gospel which I preach among the Gentiles but privately to them which were to reputation lest by any means I should run or are drawn in vain. Uh-huh. Verse 3. But neither Titus who was with me. Chapter 2. From verse 7. Ẹni tí ó ṣiṣẹ́ nínú Pétérù sí iṣẹ́ apostéli ti ìkọlà. Òun kan náà ni ó ṣiṣẹ́ nínú mi fún àwọn kèfèrí pẹ̀lú. Àti nígbà tí Jákọ́bù àti Kéfà àti Jòhánù àwọn ẹni tí ó dàbí ọ̀wọ́n wòye orí ọ̀fẹ́ tí a fi fún mi. Wọ́n sì fi ọwọ́ ọ̀tún ìdàpọ̀ fún èmi àti Barnaba pé kí àwa kí ó máa lọ sọ́dọ̀ àwọn kẹfẹ̀rí àti àwọn sọ́dọ̀ àwọn onílà kìkì wọn fẹ́ kí a máa rántí àwọn tálákà. Ohun kan náà gan tí mo fi títara ṣe pẹ̀lú ṣùgbọ́n nígbà tí Pétérù wá sí Antioku. Pétérù wọ́n wá sí Antioku. Mo takò ní ojú ara rẹ̀. Paul wípé mo takò lójú ẹ̀. Nítorí tí ó jẹ́ ẹni tí à ń bá wí. Ẹ̀gbọ́n mẹ́, ìwọ má ṣe fi kún ọ̀rọ̀ ẹ̀ kí ó má bàa bá ẹ wí kó sì mú ẹlẹ́kẹ̀. Kí ni Pétérù ṣe? Ká. Nítorí pé kí àwọn kan tí ó ti ọ̀dọ̀ Jákọ́bù wá tó dé. Kó tó dé. Ó ti ń bá àwọn kẹfìrí. Ó ti ń bá wọn jẹun. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé. Ó fà sẹ́yìn. Ó kò wá jẹun mọ́. Ó sì ya ara rẹ̀ sí apá kan. Ó ti ṣòdì sí òtítọ́ ìrere. Ó ń bẹ̀rù àwọn tí ń ṣe onílà. Ẹ̀hẹ́n. Àwọn Júù tí ó kù sì jùmọ̀ ṣe àgàbàgebè bẹ́ẹ̀ gẹ́gẹ́ pẹ̀lú rẹ̀. Tó bẹ̀ tí wọ́n sì fi àgàbàgebè wọn fa Barnaba ti kara rẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí mo rí ń pé wọn kò rìn déédé gẹ́gẹ́ bí òtítọ́ ìyìn rere. Mo wí fún Pétérù níwájú gbogbo wọn pé níwájú mi ò sọ fún ní kọ̀rọ̀. Bí ìwọ ti ń ṣe Júù. Bá rìn gẹ́gẹ́ bí ìwà àwọn kẹfìrí. Mo bá rìn bí ìwà àwọn kẹfìrí. Láì ṣe bí àwọn Júù. Láì ṣe bí Júù. Èṣe tí wọ́n fi ń fi agbára mú àwọn kẹfìrí láti máa rìn bí àwọn Júù. Àwa ti ṣe Júù nípa ẹ̀dá. Àwa ti ṣe Júù nípa ẹ̀dá. Tí kì í ṣe ẹlẹ́ṣẹ̀ tí àwọn kẹfìrí. Tí a mọ̀ pé a kò dé ẹnikẹ́ni láre nípa iṣẹ́ òfin. Ọ̀pọ̀ wa la rí bẹ́ẹ̀ à ń ṣe àgàbàgebè pẹ̀lú òtítọ́ ìrere. Ohun àkọ́kọ́ ni pé má fi kún ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀ṣẹ́ obìnrin àkọ́kọ́ tó ṣílẹ̀kùn fún Sátani nínú ayé ẹ̀ tó sọ gbogbo ayé dòkun ni pé ó fi kún ọ̀rọ̀ Ọlọ́run. Ó yẹ lẹ́yìn tá à ń báwí a sì mú lékè. Àlébíà o. Ṣùgbọ́n Ọlọ́run tóbi ìjọ tẹ́yìn bá jẹ nínú ẹ̀ kíkúlẹ̀ yìí ó kù. Ọlọ́run ò bínú. Ó dákẹ́ síbẹ̀. Ó wá sọ̀kalẹ̀ wá. Ẹ ti jẹ́. Ohun tí mo retí kẹ ṣe náà nìyẹn. Ó dẹ̀ wá. Adam níbo ló wà? Gbogbo alamọ sórí yẹn mo gbọ́ ohun ẹnu ọgbà ẹ̀rú sì bà mí mo sì farapamọ́ pé mo wà ní òwú.
talo so pe wa ni o eh abo ti je nbe so ti mo ni ko iro obirin to fun mi o lo fun mi bo ti je mo obirin iro re ti wo de wa tun se ru ko be eh jo lo to emi o emi si je olorun ya bi laijo o wa so awon oro kan to bi irin ajo maria bi mo jani nigba to ma so genesis oriketa lati ese ke 15 olorun wa da lo da saarin wa iro emi o si fi ota saarin mo n bo olorun fe se idajo nigba to bi igbe kilo le ti okunrin se olobirin ni obirin kilo le to se bayi o le joni olorun wa so okay mo fe se idajo nisin ẹgbọ́n ìdájọ́ ọlọ́run èmi ó sì fi ọ̀tá mo ń bọ̀ ó yá lọ sí verse 13 14 olúwa ọlọ́run sì wí fún ètò náà pé jẹ́kọ̀bìrìnkà olúwa ọlọ́run sì wí fún ètò náà pé nítorí tí wọ́n ṣe obìnrin náà pé olúwa ọlọ́run fún òjò ejò mo ń gbọ́ nítorí tí wọ́n ṣe a fi ìwọ bú nínú gbogbo ẹran àti nínú gbogbo ẹranko ìgbẹ́ inú rẹ ni wọn yóò máa fi wọ́n erùpẹ́ ilẹ̀ ni wọn yóò sì máa jẹ. Ẹ máa bọ́ o erùpẹ́ ẹ wọ náà erùpẹ́ ilẹ̀ ni wọn sì máa jẹ bàbá mi ó sọ fún ọ̀hún yẹn pé erùpẹ́ sáà ni ìwọ ẹran tibẹ̀ ó dẹ̀ sọ fún ìjọ pé erùpẹ́ ilẹ̀ ni wọn ó sì máa jẹ ó wá sọ fún ọkùnrin pé erùpẹ́ sáà ni ìwọ ẹ̀gbọ́n jẹ èjò nìyàn. Abẹ́mọ̀ erùpẹ̀ ijọ́ tí ìbínú dé ọlọ́run géèjì fojú ààrẹ ìbínú ẹ̀rọ sọ pé erùpẹ̀ ló bọ́ máa jẹ ẹ̀rọ kí èèyàn kì í ṣe erùpẹ̀ tí tó máa fi kú tí ó bá ti fò kò tí ì lè erùpẹ̀ tẹ́tì yẹn jẹ́ kí òkú èèyàn ló ń jẹ ejò bàtẹ́yàn dúró lórí gbogbo báyìí kì í ṣó ń jẹ torí kò di erùpẹ̀ alààyè ọkọ ni ṣùgbọ́n bàbá tó kú ó di oúnjẹ fún ìjì àti fún àwọn ẹranko tó kù ó yá kàṣájú o ní ọjọ́ ayé rẹ gbogbo èmi ó sì fi ọ̀tá sáàrin ìwà ẹ rọ́pọ̀ ohun yìí èmi ó sì fi ọ̀tá sáàrin ìwọ àti obìnrin náà ẹ̀wọ̀ náà kí ló tí ò sọ pé sáàrin ìwọ àti ọkùnrin náà ẹjẹ́ a máa mú pé ọlọ́run sọ pé níjọ́ tí ìwọ bá jẹ nínú ẹ̀ kíkú ni ìwọ ó kù ẹ gbọ́ bẹ́ẹ̀ kíkú ni ìwọ ó kù ọlọ́run adé sọ pé jẹ́ pé èmi ó fi ọ̀tá sáàrin ìwọ àti obìnrin náà àti sáàrin irú ọmọ rẹ àti sí irú ọmọ rẹ ibi tí èjò ti tẹ̀sùn ti wà confused mi a sì ń gbọ́ tèmi àti ẹ̀ torọ́ ló dúró yìí a sì lè ṣọ̀tá ṣùgbọ́n ẹni tó dúró yìí kò ní ọmọ ẹ fi gẹ̀dẹ̀ ọlọ́run sọ pé sáàrin ìwọ àti ọkùnrin náà torí pé ọkùnrin náà ti dòkú ó kọ̀ dúró ni ṣùgbọ́n sáàrin ìwọ àti obìnrin náà kí lóbìnrin èyí tó ṣẹ́kù nínú ọkùnrin ọlọ́run gbọ́ púpọ̀ bí ìjọba tún adam jẹ tí adam kú pátápátá iṣẹ́ ọlọ́run parun pátápátá ṣùgbọ́n ọlọ́run ṣètò ó ti ẹni tó mọ òpin láti ìbẹ̀rẹ̀ ó mọ̀ pé ìṣubú ń bọ̀ kí ìṣubú tó dé ọlọ́run ti pèsè ọ̀nà àbáyọ ó ti pèsè ọ̀dọ́ àgùntàn ara ẹ̀ tó máa fi ṣe ètò ìràpadà ìṣubú kò sóhun tó ṣẹlẹ̀ ìsẹ́yìn tó mú ọlọ́run lójijì kó máa kọsẹ̀ ọwọ́ ata ẹ lọ́fà kò mú ọlọ́run lójijì bó ṣe fẹ́ tó kó máa lọ forí gúnrin kò bá lójijì ẹ gbọ́rọ̀ yẹn o God is so steady in his thoughts
ṣájú ìrìnàjò yìí ó ti mú ọ̀dọ́ àgùntàn ẹ̀ olórí àlùfáàfà rẹ̀ ó ti pa á ó ti bọ́ awọ ẹ̀ ó ti gbé ẹ̀jẹ̀ ẹ̀ kalẹ̀ ó ń retí ìkọsẹ̀ toró ti rí lọ́ọ̀kan pé olóṣèṣe adam lẹ́ni kẹta ìrìnàjò ọlọ́run in english is the substance the object ó ti yé yín òun ni kíni kí n pè náà substance ọlọ́run ni nǹkan náà ẹ jẹ́ kí n lo yorùbá tó báyé wa kásìwé nǹkan kan ni kíni kíni is a substance ó ṣe yín a tangible substance ọlọ́run ni substance jésù ni the image of the substance the image of the object the first thing ti every object ni before a glass or a mirror is an image am I correct to ba lo te ba wo bi nsin e ri pe gbogbo yin le joko sinu bi abe ko ni image la nwo ni ṣùgbọ́n tẹ bá tún wọ ẹgbẹ́ yín mẹ́yẹn ẹ tún rí ara yín lẹ́gbẹ̀ẹ́ yín ṣé bẹ́ẹ̀ ni ẹ dáhùn ìyẹn ni ṣádò ṣé àwọn fi ṣádò yàtọ̀ sí image in the three levels ọlọ́run ni substance jésù ni image èèyàn ni ṣádò ẹwà ọmọ kìíní ibi tó dá sí when you turn to the glass the image and the object dey relate but the shadow does not relate with the object the shadow relates with itself mo yẹ dúró yín sìn shadow mi ló dúró yín bàtí mo náwó báyìí òun náà náwó láyé tiẹ̀ ìwọ jẹ́ kí n dúró sí kí ni ẹ̀ kí n ṣe báyìí èmi àti ẹ̀ lájọ náwó síra wa tó bá náwó sí ṣáàdù báyìí ó rí ọwọ́ ẹ̀ mọ́ ó dìpẹ́ǹlì ibi tí òòrùn bá gbà tí ìmọ́lẹ̀ bá gbà ṣùgbọ́n kó máa náwó sí méjì kó náwó báyìí the image relates with the object directly nísìn obìnrin yẹn ti ṣẹ ọlọ́run wa sọ pé èmi ò fi ọ̀tá sáàrin ìwọ àti obìnrin náà ó yé ejò pé ìyẹn ṣe yé èèyàn ọlọ́run wa da gbogbo ẹ̀rù pé àti sáàrin irú ọmọ rẹ àti irú ọmọ rẹ complication méjì ló àmì ìkíní obìnrin kì í nílùú ọmọ ṣẹ́wọ̀n bẹ́ẹ̀ ẹyin obìnrin ẹ̀dá mi lóhùn ẹ̀mọ́ tó pè nílùú ọmọ obìnrin ló máa ní spam bí ẹ ṣé kò sí medically kò sí ẹ discharge yẹn ẹ ní semen no semen kò sí ovary lẹ́ni bẹ́ẹ̀ni semen ni irú ọmọ bẹ́ẹ̀ni ọlọ́run sọ pé màá fi ọ̀tá sáàrin irú ọmọ ìwọ obìnrin yẹn that's why tẹ́bá ka bible ọkùnrin ló máa ń ní irú ọmọ abraham yẹn irú ọmọ israel lélẹ̀ irú ọmọ kò sí irú ọmọ sarah ṣùgbọ́n ọlọ́run wá dàrú fíjù pé màá fi ọ̀tá sáàrin irú ọmọ rẹ àti irú ọmọ rẹ òye ohun tí ọlọ́run sọ yí ọlọ́run kò gbọ́dọ̀ sọ pé sáàrin irú ọmọ ọkùnrin náà ẹ mọ̀ dí tó bá sọ pé sáàrin irú ọmọ rẹ àti irú ọmọ ọkùnrin náà ó ti pa ọ̀rọ̀ ẹ̀ lára pé níjọ́ tó bá jẹ nínú ẹ̀ kíkú ni wàá kú ọlọ́run á sọ̀rọ̀ irú ọmọ fún obìnrin ṣe bí ọmọ sarah
ọmọ Abraham ọmọ Sarah bẹni ṣùgbọ́n láìsí Abraham Sarah ò lọ ṣùgbọ́n láìsí Sarah Abraham lè lọmọ torí òun ló ní irú ọmọ bẹni okay láìsí Sarah Abraham lè lọmọ Ẹtigẹt irú ọmọ wà pẹ̀lú Abraham ibi kí wọ́n fi sí àwùjáde ní àdọ̀. Amọ̀ mẹ́ ó ní máa fi ọ̀tá sáàárín irú ọmọ rẹ àti irú ọmọ rẹ. Abẹ́kọ̀ ni tó ti yé yín ibi irú ọmọ ẹ̀ mo fẹ́ kó yé yín dáadáa o. Pé ó yẹ kọ́ náà sọ pé irú ọmọ ọkùnrin náà àti irú ọmọ ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ti sọ pé ó sọ fún ọkùnrin tí níjó tó bá jẹ nínú ẹ̀ kí kú ni wà pẹ̀lú. Kò dẹ̀ kí ń kó ọ̀rọ̀ ẹ̀ jẹ. Ó fẹ́ kó yẹ pé wẹ́nà ó ti pa ọkùnrin ẹ̀ bẹ́yẹn o. Ṣùgbọ́n nígbà tí mò ń dá wọn mọ́ mọ́ yọ nínú ọkùnrin yẹn jáde. Mo mọ̀ mọ́ yọ egungun yẹn jáde níbi tí ọkùnrin yẹn máa ṣẹ́kù sí. Ṣẹ̀rí Ọlọ́run akọ àtabo ló dáhùn ṣùgbọ́n gbà tó di tọkùnrin then chapter 2 láti bá ṣe tíǹ ó ní kí ni. Olúwa Ọlọ́run sì wí pé ó wí pé kò dára kí ọkùnrin náà kónìkan máa gbé kónìkan máa gbé èmi ò ṣe olùrànlọ́wọ́ kan tí ó dàbí rẹ̀ fún láti inú ilẹ̀ kọ́ ló lè convince ẹ̀ ó wá mú àwọn ẹranko wá ẹ̀ka kaka láti inú ilẹ̀ ni Olúwa Ọlọ́run sì ti dá ẹranko ìgbẹ́ gbogbo bẹ́ẹ̀ni àti ẹyẹ ojú ọ̀run àti ó sì mú wọn tán Ádámù ó wá mú wọn tán Ádámù wá ní méjì ìjàpá àti yánníbo kìnìún ọkùnrin akọ àtabo abo kìnìún orí táígà orí táígà etigress ó bẹ̀ sí rí wọn lákọ̀ọ́lábo kó sọ wọn lórúkọ. Orúkọ tí Ádámù sọ olúkúlùkù ẹ̀dá láì òun ni orúkọ tirẹ̀. Ádámù sì sọ ẹran ọ̀sìn gbogbo àti ẹyẹ ojú ọ̀run àti ẹranko ìgbẹ́ gbogbo ní orúkọ. Ṣùgbọ́n fún Ádámù a kò rí olùrànlọ́wọ́ bí. Èdè àwọn yẹn ní takọtabo ṣùgbọ́n nìkan wá dá dúró ẹ̀tẹ́ wá wo tẹ́sàmúláì tó bá dé lu stage wọn sọ ọmọ yẹn wọn sọ pé Ádámù wọn pé wáyé tèmi ò fi ní ẹnìkejì ohun tó lọ́n fẹ́ ṣe ni ó ti convince ẹ̀ kó lè rí ohun tó ń fẹ́ ṣe. Ọlọ́run sì mú ohun èjìká. Ọlọ́run wá kó lóhun èjìká. Ó sì sùn. Ó sùn. Ó sì yọ ọ̀kan nínú egungun ìhà. Ọlọ́run wá fa egungun ìhà kan yọ. Ó sì fẹ́ràn dípò rẹ̀. Ó wá fẹ́ràn dì. Olúwọlọ́run sì fi egungun ìhà tó ń lìyà ọkùnrin náà mọ obìnrin. Ó wá mú egungun yẹn ó fi mọ obìnrin. Ó sì mú tọkùnrin náà. Ó wá mú tọkùnrin wá. Ádámù sì wí pé ẹgbọ́n Ádámù. Èyí ni egungun nínú egungun mi. Àti ẹran ara nínú ẹran mi. Obìnrin la ó máa pè nítorí amújáde látara ọkùnrin wa. Ọlọ́run fà á yọ kó lè ṣẹ́kù. Malaki orí kejì. Látẹsẹ̀ kọkànlá. Látẹsẹ̀ kẹrìnlá. Ẹ̀jẹ̀ gé kúkúkú. Ṣùgbọ́n. Ẹ̀yin wípé. Nítorí kí ni. Nítorí Olúwa ti ṣe ẹlẹ́rìí láàrin ìwà àti láàrin àyà ìwé. Ọlọ́run ti ṣe ẹlẹ́rìí láàrin ìwà àti àyà ìwé rẹ. Ẹni tí wọ́n ti hùwà ẹ̀. Ẹni tó hùwà ẹ̀tọ̀ sí. Bẹ́ẹ̀ni ẹgbẹ́ rẹ ni. Kọ̀mpánìọ̀ ẹni. Àti àyàmájẹ̀mú. Àyàmájẹ̀mú ìkásájú. Mo ń kọ́ àti ṣe ọ̀kan. Ọlọ́run kọ́ àti ṣe méjèèjì ní ọ̀kan. Bẹ́ẹ̀ni ó ní òun ní ìyókù. Ẹ̀mí. Ẹ̀sìn ìṣe jẹ́ ọ̀kan kí òun bá lè wá irú ọmọ bíi ti Ọlọ́run. Ẹ gbọ́. Nítorí náà. Obìnrin yẹn ní ìyókù ẹ̀mí ẹ̀. Nítorí náà ẹ tọ́jú ẹ nìyí. Ẹ má sì jẹ́ kí ẹnì pẹ́ ní ìwà. Marriage la tún wọ̀nyí o.
iyoku emi e asiri ti olorun fi to fi pamọ ngba to nyo iyen keke marriage ki soro pe mo ri ohun ni mo fe dako tabo lo le se be sugbon okunrin ko le se laye olorun lo fun mi ni mo se fe but church ti no ba kare ni problem ni pa marriage o bo sori tv o be si wa sun pa marriage o ni nigba te be si lo yan fun ara inu e mo e se akoko ngba te yan adam o to mu ki olorun gi odun aye eyan ku Genesis so kefa o ni that is a kini o si se nigba te eyan bere si nigba te eyan bere si re ton bi si Si bi omo obirin fun o. Ni awon omo Olorun si ri awon omo. Awon omo Olorun awon iran set. Won ni ewa. Won ri iran king. Bi won lewa. Eh eh. Fe aya fun ara won. Won fe aya fun ara won. Ninu gbogbo awon ti won yan. Ninu awon ti won yan. Marriage ki se yiyan e. Yiyan Olorun ni. Temi o se lona bayi ka yo manja bayi ka ye ja o to ba dayan to wole ako abi abo iru omo bi ti olorun ko le wo be e je gba to so pe ko le mu iru omo bi ti olorun wa malaki e so be iru omo bi ti olorun yamo so pe bi marriage ba yonu obirin nikan lo ni gbogbo agbara lati wo olorun ko wo jesu ake ba mi da soro yen e gbo jesu fun oni wakati mi o ti tabi ti bani sugbon bi wakati o se to o fi owe amade ba nsin tori ki e gbo do mo itumo jesu so mi di wine ko le ye yin owe ti Jesu npa awon olorun leke to la so po se on ti ko se o te foju o te o mi won si ko sa ti so won po hallelujah ko rire hallelujah ko de mura ko ko se onje ko je ko wa ka ko je se mu I was there ko ko bucket ye lowo ati there's book abi na se jota ati jota ati ikole ati awon to ti to la gidi to se kin ati anfan ati gugba company fun e ke in te ba wa dasho lesi e gba o gbogbo eni to duro lati jeri on ti olorun o se eleri ikini ase bi seri ama mo yo wo nitoro wo irin ajo yo obirin se ko so church yo nkin marriage owo e lo joko si marriage ni kan lo wa ki ese to wa ibimo o wa nu ese leyin ese ni ese pollute gbogbo nkan sugbon marriage nigbati ti olorun ma gbe ni paul so ni hebrew father o ni olola mi lai bi yo ba se tu e ba mi ka english bi hebrew chapter 13 verse 4 o ni kini marriage is honorable amongst all and the best o ti to ko so pe let marriage be honorable olola ni igbeyawo laarin gbogbo eniyan tori olorun nikan lojoko malaki to kaye so pe olorun ni eleri o ti o se pada se malaki yen verse 14 lo ti ka o malaki ti o ni sugbon eyin wi pe nitori kini olorun ti se eleri laarin iwo ati laarin aya ati aya iwe Olorun ni eleri fun igbeyawo
Ever such wedding, le washi. Is a marriage. And let's man so fun to want person wani what God has. O mi npe ki se sin la se se join e. Ati join e nigba ta o mo. Ta ta boss mari da ma sha na ya mo koko. Tori ki a kon fori ko. A n fori ko. A n paro fun ra wa. E je ka so to Olorun. Koni kan ku le tun ara e ko le mura lati tun ona e se tun aye e se tun igbeyawo e se e ko lodun the opportunity hallelujah hallelujah oni yo ba so pe ki igbeyawo ko lo la te ba translate english oni marriage is honorable e je ba mi translate si wa ki igbeyawo ki oni igbeyawo ni ola. That's your task. Again, key lola. So Bible says, okay, marriage is honorable. It didn't say let marriage be. Did you get it? The Bible never said let marriage be. Say marriage is honorable. Ola Olorun lo fi Olorun beti le marriage. Genesis chapter 6 ten kan yen oni awon omo olori awon omo obirin eni o pe won lewa ehn oluwa olorun si ni pe emi ki yo fi igba gbogbo ba eniyan ti eloka ti eloka nitori o si se nigba ta lori ibi to nka yen mo to so ibi to nka tele tele na ni ni awon omo olorun si ni awon omo obirin eni o pe Mo leba. O la ma je ka kose o ma ma to ba si bible ka wa ko enu ko da e ni ka fe mi kemi tele emi ki o mu olo ko lo so be emi mi ki yo fi gba gbogbo ba eni o jamu erora sha ni ohun erora sha ni ojo re yo si je ogofa odo lati 900 and something olorun ki ojo aye ni to the one Miss Mali, say 120. 120. I want to charge you low 900 and something. 700 and something. Alone, into the one Tibet, if I will go show you, one year, on ton fefe, and ton fefe, Mugi or Dom or Kurusi, 120. Laye atijo awon baba to ma fe yan yawo e mo ko wa lo si odo oni fa ile won lati lo wadi se ti wa ni abi ki se ti e ti fa ba so pe ki se ti e o ko do e si wa pe ki lo nse won le won oto ni e o won koko confirm se ti e ni abi ki se ti e se oke wo li nsin ta ko mi alebiya alebiya no I want me a penny. Sorry. Yeah. Oh, bam. Oh, dara. A lady died, you need no. Sasha, I mean. Oh, dara. What is it, Tiani? Oloda to ba ya so laso to wona party to ta laso ba din ko lati jo ngba tawo iya yin se woli isin won ti gbogbo ti on ti relax ngba ti won se woli to ba so pe igbe awa so pe ki so ko e ta lo ran sibe ki se le olohun o da
ofie ojo ngba ngba ti to ba ko nko lati jo oruko bi e ori elmi woliko ko oruko bi okunrin kan ko oruko bi sis kebi abide oko 16 oruko sis omo wa fa bawoli emi o ti kule ni oruko sis ko ti yo oruko jade kemu e wa wole o ni ki aisa atan ni kan ta ba atan ni ibi te gbe atere ko ma so pe boya ko o ni o wa bere iyawo leyin to ti ba ma me fa sun ko ti igbawe lowo e yen so ki yen wa do go shock me pretend me pe ohun mo ro iyawo owo lo ni esko ye o ni se moruko akoko ni o daruko e se bi keji ni se bi keta ni o ni eni ko mu apo e jade kilo alapo e ngba to bo se to oruko ye o ba wa se bayi o de pe aso na koko ni ke baba ewo ni o mo to so fun o ni se bo ti ba gbogbo won sun o ni sori e bi yen o ni ohun de lo gbadun ju abi olu ma n dun e o ni wo ajo e wa ni ibuje oku o ni won ti fi pin edajo ohun na n gba o de n sojo o ni o ti bere pe enikan wa o daruko eniyan naa laarin sisin e pe won wa jo pawopo o ni ko si iyawo enu gbogbo won o ni ṣùgbọ́n tó bá ṣe báyìí láàrin oṣù mẹ́ta à ń mu wa báyìí lórí orúkọ ẹ̀ lélẹ̀ celestial church tí mo gbójú mọ̀ nìyẹn celestial ẹ̀yin náà ti ṣe gẹ́sọ̀ ẹni wọ́n á ní tó wá ti lè bá sùn ó ti dáyẹ̀ ṣẹlẹ̀ wá kọ́ yẹn wọ́n á sọ fún ẹ ó hà ta ló rán ẹ síbẹ̀ bó ló gbà débẹ̀ àmọ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ ọlọ́run ni ẹlẹ́rìí ìgbéyàwó ṣùgbọ́n àwọn ọmọ èèyàn ti bẹ̀rẹ̀ sí yàn ó mú kí ìbínú ọlọ́run dé ọlọ́run sọ pé inú mi bàjẹ́ nítorí mo dá ènìyàn torí gbogbo èrò ọkàn ṣe òkèjẹ́ ẹsẹ̀ sí chapter 6:1 gbogbo èrò ọkọ ẹ̀ ibi ni láti ìgbà ìwé wa ìgbéyàwó pẹ̀lú tọ́lọ́run sọ bẹ́ẹ̀ torí ọ̀tọ̀ níbi tá a rán ẹ sí ọ̀tọ̀ níbi tí o gbójú sí hallelujah hallelujah ẹ̀yà ṣé mo ń sọ díẹ̀ díẹ̀ nígbà tí ẹ jẹ́ kí ẹ máa bẹ̀rẹ̀ sọ oríwo yẹn ìyá táyì ti kọ́ ń bì wọ́n ti kọ́ ń bì wọ́n ti kọ́ wọn mọ́jú bẹ̀ ni alleluia ìbá wọn tó kọ́ ni alleluia ọlọ́run wá ṣètò ó ń wò báyìí ó ti sọ̀rọ̀ sílẹ̀ pé irú ọmọ ẹjọ́ àti irú ọmọ obìnrin yẹn torí pé obìnrin yẹn ló ṣẹ́kù ọlọ́run yọ agbára kan kúrò nínú ọkùnrin tí ọkùnrin ò gbọdọ̀ fi kú pátápátá ó yọ ìpín egungun tó yọ kúrò kí ọkùnrin yẹn máa dòkú láíláí ó ti rí i pé sátani ti dé ìdẹ́wọ̀ ikú sọ́nà kò dáa kí kinní wà báyìí o ó ní kan gbọdọ̀ gbé o máa ṣe ọlọ́run náà lo kóòdù máa ṣe olùrànlọ́ ọkàn tó máa dàbí ẹ̀fọ́ ọ̀yà ó fààyàn ó mọ ohun tó wà ní egungun yẹn ó mọ bó ń ṣe dà ó wá sọ pé ogungun yẹn ngbà ọkùnrin ó ní òun ló sọ pé obìnrin la ó máa pè é torá ayọ́ láti inú mi ibẹ̀ yẹn ni sátani gbà wá láti pa ọkùnrin yẹn ó sọ sí ìdó pa ọkùnrin yẹn ṣùgbọ́n èyí tó ṣẹ́kù nínú ọkùnrin yẹn obìnrin yẹn ọlọ́run ò jẹ́ kópa
nitori iyoku lobirin e fun oko re Olorun wa so iru omo obirin na pe ya pada si James chapter 3 yen ki lo so ko ma sele fun mo ti iru omo obirin na ni o bi pe ko so be Etuka yo ti fi ota ati saarin iru omo re ati saarin iru omo re e ma fi nkan kokun ma fi kun doti da saarin meriji lo ko sibe saarin iru omo re ati saarin iru omo re And I will put enmity between thee and the woman, and between thy seed and her seed. He shall bruise thy head, and thou shalt bruise his heel. Ego, he shall bruise your head. Iru omo obirin na, you are for iwo ejo yi lori. Iwo si pa nigi ise oro buruku. Obirin ti o gbodo ni iru omo o ti ni iru omo ise ti iru omo e fe se ni pe ko fo ejo yen lori. Hallelujah. Hallelujah. Obirin yi atokunrin akoko won lo sugbon Olorun so pe mo ma ni obirin mi to se obirin kan to ma se iya je so bi en ninu eni ta ma ti yo iru omo obirin yen nibe ni Maria iti jade iru omo obirin ta so pe yo wa fo ejo lori on lo ni eso inu oni iru omo fun obirin e to ma di eso to ma mu eso jade ta ma fi fo ejo lori e ona se ni ejo lai lai o wa lati igba ti awon okunrin atobirin akoko ti bere o wa titi di igba Jesu mo gba ti Jesu le a fo lori era wo obirin yen dada ka wa tu iru omo obirin yen pale ka o Maria dada Luke chapter 1 Luke chapter 1 ka wo awon kokan nipa e last verse 25 bayi ni oluwa se ni mo se ojo
ti o si ju wo mi ah oluwa sanu mi o dade 26 ati mi o su kefa o su kefa ati angeli gabriel lajo wa yi o su kefa lajo wa yi o ni o su kefa ati angeli gabriel aro angel gabriel lati odo olorun lati odo olorun lo si ilu kan si ilu kan ni galilee galilee ti won pe ni nazareth nazareth si wundia kan wundia kan ti a fe fun okunrin kan a fe fun okunrin kan ti won pe ni joseph joseph ti ile david oruko wundia na a si ma je maria te fe ti si mi o angeli na si to wa o to wa oni oni alaafia alaafia wo eni ti akoju si se lore iwo eni ti akoju si se lore oluwa pelu oluwa wa pelu re alabukun fun ni iwo ninu awon obirin egbo egbo egun ti wa sori obirin sugbon eni akoko ta fi ibukun pa egun re laye e obirin ni alabukun fun ni iwo ninu awon obirin haleluya haleluya ti egun wa lori won ati fun obirin na lo wi ke mi o so ilori ati gbo eni pupo ninu irora ni wo ma bi omo ele omo re iwo si mamika Genesis chapter 3 verse 17 16 yẹn lọlọrun sọ pé tó bá wọlé má wá sí church ìṣẹlẹ má wá sínú ìjọ mímọ torí menstrual period egun ló bá wá ẹjẹ egun ni ẹjẹ tó wà ní pẹpẹ celestial ẹjẹ ìràpadà ìbùkún ni sọrọ eyé yín ó wá ní má jẹ́ kí n mú má jẹ́ kí n rántí pé mo ti gégùn rí jẹ́ kí n máa rí ìbùkún mi ní ọjọ́ gbogbo ṣùgbọ́n gbà tó yẹ ti kẹ́kọ̀ọ́ kọjá lọ́wọ́ sọ pé ṣé àfẹ́ ẹ̀fẹ́ ká gbọ́rọ̀ náà mi ok àwọn tó dẹ̀ fẹ́ pawó ok ẹ máa wá ṣọ́ọ̀ṣì wọ́n á tó ṣe àṣàǹbí olúwa ọ̀fẹ́ kọ́bà yín olúwa ń sọ fún ọ̀sẹ̀ pé máa wọlé nípa ẹ̀ wọ́n lórí ọ̀fẹ́ kọ́ba ẹ ọba yọ bí síta fún ẹ wọ́n ní kò jókòó níwọ̀n ìgbà tí owó ẹ bá ti dàbọ̀ mọ́ bí ìrántí ègún wọ inú gbogbo nǹkan tó mẹ́ ẹnìkan bímọ ẹ̀yin ọ̀rẹ́ wa dúró tì í ẹ jókòó lẹ́gbẹ̀ẹ́ aleluya kọ́rílẹ̀ aleluya o de ko mẹ o n bọ ni church iye n to fọkọ ẹ o ti ko ba o egun ibi egun ẹjẹ yẹn o ti tẹle ẹni ọwọde ẹ yẹra fun patapata olóòdùn sọ o gbọdọ dánwò mi gbọ́sà bẹ́ẹ̀ yàrá wọlé owó wọlé ẹ ti rí owó wọlé ọlọ́run ò fẹ́ ìrántí kò fẹ́ rántí ẹ̀jẹ̀ ìdálẹ́bi ẹ̀jẹ̀ ìgún èmi ò sọ ìlóyún ìpọ́njú àti ìlóyún ẹ̀dí púpọ̀ ó wá sọ di méjìlá lọ́dún kan nínú ìpọ́njú ni ìwọ máa bí ọmọ ẹ lọ́dọ̀ ọkọ ẹ nífẹ̀ẹ́ á dẹ̀ máa fà sí ẹ̀rígbóbìnrin lẹ́yìn tó bímọ tán gbà tó bímọ tó ń ro bí ègùn mi ni wáyé mọ eléyìí oníṣẹlẹ mọ eléyìí oníṣẹlẹ mọ tó á bímọ tán tọkọ bá tún sọ pé ọmọ let's go ó ń gòdì ẹ náà nìyẹn bàbá ṣèyí tán.